Mr. Michael, Mrs. Adekunbi, Mr. Olawale, Mr. Ibrahim. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Alright, ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ wa títí alẹ́ òní. So à ń tẹ̀síwájú lórí candlesticks. So gẹ́gẹ́ bí mo yẹ sọ fún wa wípé èní yìí la máa parí ẹ̀kọ́ wa lórí candlesticks. Torí candlestick onímẹ́ta tí a ní tí a fi ń trade ó jẹ́ méjì. A ti sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ẹyọ̀kan ìyẹn títí morning star àti evening star. So lálẹ́ yìí náà a fẹ́ wo èyí tó gbẹ̀yìn ẹ̀. So tàbá sì wá rí ẹnikẹ́ni tó jẹ́ pé bóyá ó sì ní difficulties láti understand the candlestick, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ tún ìwé wa wò tí à ń kọ nǹkan sí, tàbí ká fall back sí fídíò wa èyí tí a ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn lórí àwọn candlestick. Torí tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa bọ́ sí ìpele míì tí a dẹ̀ ní máa dárúkọ candlestick fún wa mọ́. So a ti ní wípé òkè o, a ti mọ candlestick, a ti ṣe candlestick tán. So tí a bá sì mọ àwọn ọ̀kọ̀ọ̀kan a sì fẹ́ lọ ṣe kí ni, a sì fẹ́ lọ tún ìwé wa gbé. Okay, so lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa candlestick tó gbẹ̀yìn tó jẹ́ onímẹ́ta. So candlestick tí a fẹ́ gbé yẹ̀wò lénìí òun ni 3 white soldiers. Orúkọ tí a ń pè nìyẹn, 3 white soldiers àti 3 black crows. Kódà ìgbà tí 3 ti wà ń bẹ a ti mọ̀ pé candlestick yìí okay, so candlestick tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa òun ni 3 white soldiers àti 3 black crows. 3 white soldiers àti 3 black crows. So gẹ́gẹ́ bí orúkọ yìí bó ṣe ti ní 3 a ti mọ̀ pé candlestick yìí formation candlestick mẹ́ta òun ló túmọ̀ sí àwọn candlestick yìí. So èyí tó jẹ́ titi soldiers yìí òun ló jẹ́ fún buy, òun ló indicate fún wa wípé a lè rà nínú market pé à ń point lọ sókè. Èyí tó jẹ́ titi black crows yìí òun ló sọ fún wa pé sell, pé market fẹ́ máa drop wá sísàlẹ̀. So báwo wá ni àwọn candlestick yìí ṣe jẹ́? Gẹ́gẹ́ bí orúkọ àkọ́kọ́ yìí tí a ń pè ní soldiers, 3 white soldiers, ó túmọ̀ sí pé ẹmọ̀ tá bá kàn fẹ́ sọ ní pé bí layman explanation, soldier jẹ́ force tó strong, armed forces tó strong. So a fẹ́ rí candlestick mẹ́ta tó strong tí wọ́n dẹ̀ jẹ́ bullish candlesticks. Bullish candlesticks. Torí pé candlestick yìí sọ fún wa pé buy, so a fẹ́ rí candlestick mẹ́ta tó ń sọ fún wa wípé market a lè wọnú market. Kò dẹ̀ ń ṣe àwọn candlestick tí ò strong. Candlestick tó strong òun ni a fẹ́ wò.
so àpẹẹrẹ irú candlestick tó strong ẹ mọ̀ pa ti ṣe àwọn candlestick kọ̀ọ̀kan màá lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àkọ́kọ́ a sọ̀rọ̀ nípa bullish engulfing candle. Bullish engulfing candle, candlestick tá tún ṣe tó strong a ṣe bullish marabouzo, bullish marabouzo. Another candlestick tá tún ṣe tó strong a ṣe pin bar àti hammer, pin bar àti hammer. So ṣe wá rí formation candlestick mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n tò tẹ̀léra wọn òun là ń pè ní three white soldiers, three white soldiers. Candlestick mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ rí pé ó jẹ́ bullish. First one is a bullish candle, the second one is a bullish candle, and the third one is also a bullish candle. Ṣé rí tá bá ti ń ṣe candlestick eléyìí tó ti jẹ́ three white soldiers yìí gbogbo candlestick mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gbọ́dọ̀ jẹ́ bullish candlestick, ó gbọ́dọ̀ jẹ́ bullish, kò ń ṣe pé bóyá bíi hammer yìí. dọ́là pé network kò dáa o àbí kí ló ń ṣẹlẹ̀. Ẹjọ́ ṣé a ní ẹni tó ní issue bóyá a lè gbọ́ mi dáadáa àbí ẹ̀rí screen mi. Ó clear náà. Ó clear. Okay, so àwọn èmi ń gbọ́ yín o. Okay, so àwọn tá a bá ní issue. Mo ń gbọ́ yín dáadáa ń bí o. Alright, so àwọn tá a bá ní issue network connection wa ni o. Alright. Oh, sorry. So three white soldiers ó jẹ́ bullish candlestick tó strong. Kò ẹ mọ̀ pé èyí tá a ṣe ní last class tá a ṣe morning star àti evening star ẹ mọ̀ pé à ń rí bearish láàrin à ń rí bullish à ń rí colour oríṣiríṣi ṣùgbọ́n tó bá ti jẹ́ eléyìí tó jẹ́ three white soldiers a fẹ́ rí bullish candlestick mẹ́ta tí wọ́n tẹ̀léra wọn. Ó gbọ́dọ̀ kò yẹ pé bóyá bearish wà láàrin yìí àbí bearish bẹ̀rẹ̀ àbí bearish ló gbẹ̀yìn pé àṣebí hammer náà ni ṣùgbọ́n bearish ni bearish colour ló gbé wá. Rárá, gbogbo wọn gbọ́dọ̀ jẹ́ aláwọ̀ kan náà torí ẹ̀ la ṣe pè ní soldiers. Gbogbo wọn gbọ́dọ̀ jẹ́ soldiers, a fẹ́ ní police officer láàrin wọn. Gbà tẹ́lẹ̀ bá jẹ́ soldier tẹ́lẹ̀ náà jẹ́ soldier tẹ́lẹ̀ wá jẹ́ police officer ó túmọ̀ sí pé àwọn eléyìí ló lè kojú kọ ogun nìyẹn. Police officer kò lè ní courage dàbí àwọn soldiers, so a fẹ́ rí kí mẹ́tẹ̀ẹ̀ta complete kí wọ́n jẹ́ soldiers, kí mẹ́tẹ̀ẹ̀ta complete kí wọ́n jẹ́ bullish candlesticks. They all have to be bullish candlestick. A fẹ́ rí bearish colour kankan láàrin ẹ̀. And also ó gbọ́dọ̀ jẹ́ strong candle, strong candle. Kò ń ṣe pé bóyá wá fẹ́ wá lọ ní doji láàrin ibi àṣebí doji yìí náà ṣebí bullish colour ni irú eléyìí báyìí sìn kò ń ṣe sójà o. Sójà máa ń strong, so a fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́. Let's say bóyá rí irun kan báyìí, this is not strong formation, this is a strong candlestick, this one is a doji candlestick, though òun náà jẹ́ bullish colour. These three formation together is not three white soldiers. A lè wá enter trade based on other concepts tí a ti kọ́ wípé when you see doji you wait, then àwa rí elé àwa wọlé pé okay mo wọlé based on hammer candlestick but not on the basis of the three white soldier. So if it's going to be the three white soldiers, it has to be a strong bullish candle. So another thing is this, bóyá wá ní something like this. A ní inverted hammer yìí tó wá jẹ́ bullish colour. No, this is not three white soldiers. Gbogbo àwọn candlestick yẹn gbọ́dọ̀ point fún wa ní buy.
is either kó jẹ́ pé wicks eléyìí tó bá máa jẹ́ hammer kó jẹ́ pé wicks ẹ̀ ó ṣe kí ni ó wà nísàlẹ̀ tí wicks ẹ̀ wà nísàlẹ̀ tẹ́lẹ̀ náà dẹ̀ tẹ̀lé wá bóyá bá ṣe ní eléyìí báyìí sìn formation yìí sìn 3 white soldiers ṣìlélẹ̀ a ní bullish engulfing ó a lè pélé gan níbi spiny a ní hammer followed by another hammer so eléyìí náà dẹ̀kẹ̀rẹ̀ ó lè tún jẹ́ pin bar so formation candlestick yìí a rí pé gbogbo candlestick mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n jẹ́ strong buying candles strong bullish candles ta lè fi enter trade so ta bá fẹ́ lo combination mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀ a máa enter trade on the third formation ibi ìbàyẹ̀ láti fẹ́ buy stop loss wa ó máa wà nísàlẹ̀ ó máa wà níbi ìsàlẹ̀ first candlestick ibi ìbàyẹ̀ ní stop loss wa máa wà kò ń ṣe ìsàlẹ̀ the third one kò ń ṣe ìsàlẹ̀ second one gbogbo ìbàyẹ̀ is wrong ibi tá a fẹ́ fi stop loss wa sí òun ní ìsàlẹ̀ first candlestick irú kò wáyé pé candlestick yìí jẹ́ candlestick tí wíìkì ẹ̀ wá sísàlẹ̀ a máa sún stop loss wa yẹn náà a máa sún lọ sísàlẹ̀. So a fẹ́ enter trade wa ní formation the last candlestick. Okay, Mr. Michael mo lè rí ọwọ́ yín ṣe ní question. Bẹ́ẹ̀ ni sir. Okay, ẹ lè béèrè sir. Mo fẹ́ béèrè before ká tó bẹ̀rẹ̀ bọ̀ ẹ mention ẹ̀ sí nínú àwọn candle tẹ́ fi sí because nínú PDF yẹn ẹ mention spinning candlestick ń sìn and for some reason cover ẹ̀. Cover spinning candlestick kẹ. No, bottom and spinning bottom and top, and not tops, at any point. Yes. So me mo bóyá wà important àbí bóyá ẹ̀kọ́ ignore ni but no, I don't think mi ò mọ̀ bóyá àwọn sáwọn tó kù tó bá ń gbọ́ mi but mi ò rí any lesson tá ṣe spinning one. No. A ṣe lesson now, a ṣe spiny button and spiny top. Okay, mọ̀ kan a máa tún video class spiny bottom and spiny bottom yẹn. That's strange. Hello sir. Yes ma. Spiny bottom and top yẹn ṣé òun the same thing ni pẹ̀lú tweezer top and tweezer bottom. No, it's different. Ó yàtọ̀. Tweezer yẹn nìkan la ṣe àṣe spiny. Ṣé sẹ kọ mo miss any class rí mi then wo gbogbo video there is no video to àwọn ọ̀tọ̀ làwọn tó ta ṣe class yẹn fún. Class mi ni our class wa ṣe. Hello sir. Yes sir. This same class class CE a ṣe spiny bottom and spiny top. Mo jọ tẹ mo ṣe kà ní jọ then mo ṣe tún wo fídíò ẹ̀ náà. Ẹ wo class 5 lecture 5 or 6 ìkànnì méjì náà kò wà nípa ṣe mistake ọjọ́ àwòdì 7 ẹ mọ̀ nǹkan tá a máa ṣe okay mo ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn táìmù tí. Hello sir àwa ò sínú class tán dárúkọ yẹn o. Ó ti yé mi ọ̀tọ̀ ní class yẹn. Ó ti yé mi ọjọ́ tí a ṣe class yẹn ọjọ́ yẹn ni àwa kan ń ṣe assessment. Okay. Ọjọ́ yẹn làwa kan ń ṣe assessment so a máa send the video yẹn a máa send ẹ̀ fún wa. So tá bá ti wò against the next class wa tá bá ní any question so a máa keep it down. Okay, so I send video after yes, Yes, I máa send it after this class. Okay. Yes, all right, sure. Mrs. Adekunbi ẹ wá raise the voice yín sókè. Bẹ́ẹ̀ ni sir má kọjá mi olùgbàlà. Okay, all right. A máa send ẹ̀ fún wa ẹ má bínú. All right, so bí mo ṣe ń sọ lọ 3 white soldiers a fẹ́ wọnú market nígbà tí third candlestick yìí tó form la ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú trade wa. Ṣùgbọ́n based on àwọn concept tí a ti ń ṣe tẹ́lẹ̀ kódà lè enter trade nígbà tí hammer yìí ti form ṣùgbọ́n tá a bá wọlé nígbà tí hammer yìí form kò kí ń ṣe concept 3 white soldiers. So gbà tí third one yìí bá wá form òun ló tún lè solidify bias wa pé okay mo tún ti rí another pattern tó ṣì ń support direction nǹkan tí mò ń lọ.
ṣùgbọ́n ẹlòmíì tó yẹ pé ó miss entry ẹ̀ nígbà tí hammer yìí form kò sí lójú market ńgbà yẹn, ó wá nígbà tí ìkẹta ti form, òun náà sì lè wọlé based on the combination of these 3 candlesticks. Wípé this is still candlestick pattern tí mo sì lè fi enter trade, so ẹnìyẹn máa wọlé on the 3rd formation. Ṣùgbọ́n èèyàn tí ó bá lo hammer yìí, ẹnìyẹn ti wọlé ń bì, eléyìí ti ní earlier entry, eléyìí ti jẹ́ bí first person tó kọ́kọ́ rí opportunity nínú market. But kò ní pé kò sọ pé àwọn ẹlòmíì náà rí opportunity, ẹlòmíì náà rí opportunity nígbà tí the 3rd candlestick tó form, ẹlòmíì náà rí opportunity tiẹ̀, òun náà buy, eléyìí náà òun náà ti buy, ọkàn yìí pé eléyìí ti wà ní profit before kí eléyìí tó wọlé, but àwọn méjèèjì ń speculate pé market is going up. So tá bá wọlé based on concept candlestick mẹ́tẹ̀ẹ̀ta yìí, stop loss wa máa wà ní ìsàlẹ̀ the first candlestick ìsàlẹ̀ ni stop loss wa máa lọ wà. Though from our concept a máa bẹ̀rẹ̀ sí ní kọ́ ní next week, a máa ṣàlàyé ibi tí a máa ń fi stop loss wá sí. Kò kàn ṣe pé bóyá a kàn máa wò pé bíbá ẹni kí n fi sí jàre, torí from next week or let me say in 2 weeks time rather, àwa náà máa ti bẹ̀rẹ̀ sí ní máa trade. So fún àwọn tó yẹ kó bẹ́ẹ̀ àtẹ̀tí máa practice rárá lórí demo account, from in 2 weeks time àwa náà ti máa bẹ̀rẹ̀ sí ní máa practice, because a ti scale through one phase àti bọ́ sí another phase tí a ti lè bẹ̀rẹ̀ sí ní wá máa trade. So now this is 3 white soldiers. Ẹ jẹ́ kí n fún wa ní recap lẹ́ẹ̀kan sí. Ṣẹ́rí candlestick yìí, none at all ló gbọ́dọ̀ wà ní bearish. Kò gbọ́dọ̀ jẹ́ pé a ṣe bí bearish